Alani Mesa Osho. Wá tún kájú báyìí lọ Mesa rẹ̀ àwọn ọmọ mi. Òkè òkè níjà sọ òkè ìhun jà. Òkè lẹ́múrú sí Mesa àwọn ọmọ mi. Mesa ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹyẹ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀ka. Ó ti di dandan dandan nígbèsè ayé wípé kò lówó lọ́wọ́. Ó ti di dandan dandan nígbèsè ayé wípé kò mọ̀lẹ́ bẹ́ẹ̀. Wàá rí bá ti ṣe wà tún lọ́nà pípa má dára fún ẹ nígbẹ̀yìn gan. Mo tẹnu mọ́ má dára fún ẹ nígbẹ̀yìn gan. Ó ṣeun èyí tí mo wí ọmọ àrọ̀ àrọ̀ wọn ọmọ àrọ̀ àrọ̀ mọ́ tí mo wí ọmọ àrọ̀ àrọ̀ mọ́. Má wọnú ògo lọ.